olómù ọmọ olómù o Àlàní Àlàní o ọmọ olómù o. Olùtúndé ẹni lọ́jọ́ ayọ̀ rẹ o gbéra dìde kó wá jíjó ọpẹ́. Olùtúndé ẹni lọ́jọ́ ayọ̀ rẹ o gbéra dìde kó wá jíjó ọpẹ́. ọmọ òkè Ìbàdàn o ọmọ òkè Ìbàdàn Àlàní wọlé mi dè mí o ọmọ òkè Ìbàdàn. ọmọ òkè Ìbàdàn o ọmọ òkè Ìbàdàn Àlàní wọlé mi dè mí o ọmọ òkè Ìbàdàn. Ìbálòdé tòní o mo ṣe bá kọ́dá yé mo ṣe bá ṣẹ̀dá orin láyé aláwùrà bí ọba tó ní mi tó fún mi lóhùn ẹnu mi. mo tún gbéra tán ó dìlé ẹni bí ẹni ńlá tí ń ṣe ńlá ni akíkanjú ọkùnrin takuntakun onínúure. Olùtúndé Àlàní ni mò ń pè é fa ọmọ rẹ̀ mú bẹ́ẹ̀ tí ẹ bá ń já màmí kan rárá aya ló rán mi wá gbéra ńlẹ̀ òdi ìdojúmọ́ rẹ ló mọ́ ọ. Àlàní o má ṣe bínú mo bá ọ láyè mo pé eyọ́ lórúkọ là á pè ládéládé òní lọ́jọ́ ayọ̀ ọjọ́ bí rẹ kò ní dọjọ́ ẹkú mọ́ ọ lọ́wọ́. Olùtúndé ọmọ olómù àpè ìran ọmọ lọ́rọ̀ agogo olówó orí Ọlámídé o ẹ̀gbọ́n pásítọ̀ Olúdélé ni ẹ̀já Démọ́lá Papidi máa wọlé máa rọra ọdún ẹ lóde happy birthday popsi ire máa rìn èèyàn fanda korijá ọpẹ́ láyé. àwọn èèyàn rẹ pàtàkì náà rán mi wá olórí rẹ gangan Ọlámídé Ròdà àtàwọn ọmọ rẹ ire mo fẹ́ wálé wọn láṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀lẹ̀ sí ìmọ̀ ṣe aya rẹ mọ̀ rírì rẹ gan ni Lámídé ń pé olówó orí mi ni ayọ̀ mi ni ìfẹ́ mi ni alábàárò mi ni olọ́kọ tó tọkọ ṣe ni ọ́ ó ní ọ̀kan làwọn láàrin ẹgbàágbèjò lórí ire ni Èdùmàrè oníjẹ́ okú fọ́tayọ̀ ayé òní tapo sálà rẹ lágbára Ọlọ́run ọba ọmọ Joseph fọlọ́run ṣọ́ o ọmọ màmá wa Olúṣayọ̀ abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ owó bàbá adéṣe kò ń gẹ̀rẹ́ popsi èyí mo fẹ́ ni owó bàbá kíwálé gbogbo ọmọ tó bí pátá olórí ire ni wọ́n ṣe torí pé ire tó fẹ́ ti wálé ọba òkè oníjẹ́ ọmọ sáré ọmọ lágbára Ọlọ́run ọba Olùtúndé ó ti yánlé àwọn bàbá tó bí yín lọ́mọ ṣé mọ́ lọ ní sí òsì nǹkankan ọmọ bá ń gbọ́lá nígbà ẹlẹ́rìn Àlàní o ẹ̀yin lọ́mọ lòmọ àpè ìran ọmọ ọlọ́rọ̀ agogo ni wọ́n korí kí àwọn bàbá tó bí yín lọ́mọ ẹ̀wù yẹn dọ́mù ó dọ̀tún àṣẹ̀ṣẹ̀gùn yẹn ti dọ́mù odò ó tún bá ń tẹ́ ládẹjọ́ bí ọmọ adẹ́gun dẹ́gbẹ̀lẹ́ èrò àrán ọmọ jàǹwì tì ìwọ́jọ tún mẹ́wù dèmí ńgbọ́ ṣé wù yẹn wá gba yóò dọ̀tún lọ nílé bàbá tó bí yín lọ́mọ. Àlàní sinmi kẹ́mi sìyàn lẹ̀ ṣe tálẹ́ fi lẹ́mọ̀ yín lọ́wọ́ wọ́n ní bẹ́ẹ̀ wúrẹ́ bá sọnù lé yẹn mọ́ fìlú Àlàní torí ìran bàbá tẹ̀yìn kì í ṣe gbẹ́ràn adìrẹ òkùnkùn ló sọnù ló mú àpè ìran ẹ má fi lọ́mọ fọlọ́run ṣọ́ bàbá ta níṣẹ́ ẹgbẹ́ yẹn. Olùtúndé o mo bá jọ́mọ gẹ̀rọ̀ gbọ́dọ̀ ló sọnù ló mú àpè ìran wọn ní ẹ̀mọ́ rẹ lẹ́sẹ̀ wá òjàre ẹlẹ́ṣin ni ẹran wọn ọmọ arápánlá lé bàbá tó bí yín lọ́mọ àsìngbà lóró tó ó yá ó tún dìlú Ìbàdàn òjàre máa bá mi ká lọ. ń bá délé Àrólú o ń bá délé Àrólú ọjọ́ olóró tí ó dá o ń bá délé Àrólú ń bá délé Àrólú o ń bá délé Àrólú ọjọ́ olóró tí ó dá o ń bá délé Àrólú. mo balẹ̀ gìjà ságbólé orí olówó Àlàní mọ́ bá mi ká lọ ọmọ àjọ òrósọ ọmọ àjẹ ẹ̀gbìnjẹ ìkara wọn àfi ìkara wọn fọ́rí mu Ìbàdàn ìlú Ògúnmọ́lá olódògbò kẹrìírí lójú ògùn ọwọ́ kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà ìlú Òjó ìlú Ìbíkúnlé àṣẹ yóò wí Olódùmarè ìlú Àjàyí Ògídé olú oníkànga àjípọn wọ́n ní ìbẹ̀rẹ̀ kí n tó wọlé bàbá tó bí yín lọ́mọ torí bẹ́ẹ̀ ló lè gbẹ́njàre olóhùn ọmọ alágẹlú o Àlàní wọ́n ní káwọn bàbá yín mọ́jà ń jọ sí àfìgbà tó ń jà ládùúgbò gbogbo lógun torí pé ẹ̀yin la gbọ́ sásá ogun má sẹ́yìn la gbọ́ yàyà ogun máyà ni wọ́n fi ń pè ìjà ìgboro lárùn Ìbàdàn ó yá jájọ délé àwọn màmá tó bí yín lọ́mọ níní olóyè lọ́dẹ òmu ọmọ Olúṣayọ̀ máa gbóhùn lẹ́nu mi ọmọ Ajíbọ̀rọ̀ o ọmọ Afọlárọra ni wọ́n korí kí àwọn èyẹ tó bí yín lọ́mọ ọmọ akọ̀mọ́ gbọ́ tèké ní ọmọ adúró gbẹngbẹ nídìí òdodo ṣé bẹ́ẹ̀ yín gangan làràbà tí ń gbẹgbẹ́ ẹlẹ́rù òjàre omi ńlá ti ń tẹ̀rí ìkìlẹ̀lẹ̀kẹ́ ẹ̀pẹ́ láyé aya rẹ̀ Ọlámídé Ròdà ọmọ ajáde mátàn lè ní abaṣọ wọ́rùrù lọ bí omi Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ ìwòbí àwọn ọmọ rẹ̀ ire ni mo fẹ́ wálé ń pé kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ kẹ́ ẹ fẹ̀yìntì jẹun ọmọ kẹ́ ẹ tágbàlagbà wá ṣe ọdọọdún ni láǹso lógúnlógún ọdọọdún ni kàn so lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ mọ̀ ọbẹ̀ ní bẹ́ẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ abẹ́ ẹ̀nà pẹ̀pẹ̀ pẹ́pẹ́pẹ́ lówú ṣarọ́ àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀nà ẹ tẹ̀lé yín pẹ́ lágbára Ọlọ́run ọba níwòyà mọ́dún ìgbàlẹ̀ rẹ̀ ilé ni àwọlé rẹ̀ ilé ni ọláàlẹ̀ rẹ̀ ilé ni gbogbo bí ẹ bá ń di Ọlọ́run ọba oníjẹ rí nira ìgbà ọdún kan. Olùtúndé ṣọdún ayọ̀ ara ire ló fi ṣe Àlàní ṣọdún ayọ̀ ara ire ló fi ṣe ọ̀rọ̀ banújẹ́
sọ́dún ayọ̀ ara ire ló fi ṣe.